Ọlọ́run má jẹ́ kí ilẹ̀ Yorùbá ká kú àkúrun, torí ní ìran tí a wà yìí báyìí àṣà àti ìṣe ti sọnù, àwọn ọmọ wa ò mọ nǹkan kan mọ́. Kí ni mò ń sọ lọ? Lóòótọ́ wọ́n sọ wípé kò síkú tó máa pàgbà kò dénú ọlọ́mọ. Say it again. Kò síkú tó máa pàgbà kò dénú ọlọ́mọ. Ṣùgbọ́n ẹ̀wọ̀n kan tó ń ṣẹlẹ̀ nísìnyí, afọ́jú ti ń má fọ́jú rìn. Lọ́jọ́ kìíní àná wọ́n sọ fún wa, wọ́n ní ilé ọba tó jó òkèèrè láti wò. Say it again. Wọ́n ní ilé ọba tó jó òkèèrè láti wò. Kí ló wá ṣẹlẹ̀ nísìnyí? Gbogbo nǹkan kan ní ìjọba máa ṣe fún wa. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bí ọ̀rọ̀ bá sọnù, bọ́rọ̀ bá sọnù, àbí kó máa ráyè kú lọ́gbọ́n. Àṣà àti ìṣe ti sọnù.